àádọ́ta mà ló pé o, àádọ́ta mà ló pé. Àádọ́ta mà ló pé o, àádọ́ta mà ló pé. Abraham òjò dáre ọmọ ògún tó mi lù yìí, àádọ́ta mà ló pé nílé ayé. Ẹ kú onílé o, onílé mò ń béèrè o. Ẹ kú onílé o, ọmọ ògún tó mi lù yìí mo wá kí. Ẹ kú onílé o, Abraham mò ń béèrè o. Ẹ kú onílé o, ọmọ ògún tó mi lù yìí mo wá kí. Ìbálòdé tó ní o, Abraham mo bá orí bàkíbà mi ṣe ìbà fún àkọ́dá ẹ o. Kábíyá ọkọ o, màá sí ọba ṣẹ̀dá ọ̀run ni ọba títí ń bẹ kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó tó mọ̀ ọbẹ̀ ni. Kábíyá ò sí ọba tó mọ̀ ọbẹ̀ nígbà tí bẹ̀bẹ̀ onílé sí mọ́. Wẹ́ẹ́ bá mi pa lọ́jọ́ ìbí o, ọlọ́jọ́ òbí tí sọdún lónìí mo wá kí. Abraham dákun mọ́ fìwé lórí mi, bàbá dákun mọ́ sọ pé mo bọ́ ọ lóye, mo pé ọ lórúkọ, mo pé lórúkọ lórúkọ làwọn ń pa baládé o. Ọmọ ògún tó mi lù yìí o, lórúkọ lórúkọ là ń pè joyè, lórúkọ lórúkọ náà pé ìran bàbá tó bí ọlọ́mọ. Ó sọ 50 ọdún nílé ayé, Èdùmàrè á jẹ́ kó o sẹ́mi sí towó tọmọta ìníkù tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Olówó orí olúwa kẹ́mi tí ń sọjọ́ bí lónìí, ọmọ wọn ní ìran àkókò náà ni mo wá kí. Àṣẹ yìí sàmọ́dún mo pọ̀dún ayọ̀lẹ̀ sí i má ṣe. Bàbá Jésù tọ́ mi sìn o, bàbá Jésù lọ́ba, bàbá Jésù tó fún mi náà ni mo wá kí. Ẹ ti sọdún eléyìí, ẹ tún ṣe tẹ̀ mí ṣe ó ní ìkanjúkú. Ẹnìkan ló ní ìwọ mọ̀ kí ọ pàṣẹ ìsàmọ́dún, ó ní ìwọ mọ̀ kí ọ kó mọ̀ sàmọ́dún láàyè. Mrs. Olúwàbùnmi ló rán mi wá o. Olúwàbùnmi ló ní ìwọ mọ̀ kì í yọ ní kì í yanu, ló ní ìwọ mọ̀ kì í yọ ní gbèjègbèjọ. Ló bá ní ìbá ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ, mo pẹ́lẹ́ yá o. Abraham òjò dáre ọmọ ògún tó mi lù yìí, ilé mọ̀mọ́ ìyá ọdílé bàbá rẹ̀ mo fẹ́ bọ̀ ọ̀dẹ́lẹ̀ lẹ́ ọmọ balógun dòdò ń dá wà. Ọmọ balógun dòdò ń dá wà ni wọ́n porí kí àwọn bàbá ẹ̀yìn gangan. Ọmọ òkọ́lé ìtúkọ́lé òbọ̀ mo wá kí. Ọmọ òbúlé tọkọ sí gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọmọ erélá ọmọ òkè àná náà ni mo wá kí. Ọ̀ní sásì òjò pa nínú ilé àwọn bàbá ẹ̀yìn ni. Ọmọ òrò ọmọ àdìgún, ọmọ òrò ọmọ àdìgún náà ni mo wá kí. Ọmọ abọ́ ni mo rò tí ń sọjọ́ bí lónìí. Ọmọ olùsọ àrògùn rùgbẹ́, ọmọ má parí iṣu, ọmọ má parí iṣu róbìnrin sàdẹ́sà mo wá kí. Ọmọ alágbàdo ọ̀rọ̀ kọ̀gọ́, àrìmọ̀nà gbé sínú àgbàdo mo wá kí. Ọmọ mẹ́rìnlá sọdún o, ọmọ ògún tó mi ìlú yìí tí ń sọjọ́ bí lónìí. Ọmọ apàgbò sọ̀sẹ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yìn, lẹ́ ọmọ ẹlẹ́yin ìkúlẹ̀ àdéhùre. Òrìṣà òkè jẹ́mi làbí ìtòlúlẹ̀ yìí, kó o bá láàbí ìtẹ̀rẹ̀ wáyò náà díbí ìtẹ̀rẹ̀ nínú ilé bàbá ẹ̀ gangan. Mẹ́ ò bá àjọrẹ́ rẹ̀ àjọba rẹ̀ nínú ilé bàbá rẹ̀, ọmọ ogun tún nílí mọ́ gbọ́. Òróró jẹ́ ògbó bí olúgbọ́gbọ́ ti gbó. Abraham òjò dáre ọmọ ògún tó mi ìlú yìí tí ń sọjọ́ bí lónìí. Òróró jẹ́ òlàbí lásègbà lálà, èèyàn tó ní òràjò pé kó mọ̀ bọ̀ ló ní débálé. Béèyàn bá gbẹ́ kó tó dé olúwa rẹ̀ ni ó jiyìn sí lágbára Ọlọ́run ọba. Bàbá Jésù tó mí sí tí ń sọ
sọdún lò ní mo wá kí bàbá Jésù tó fún mi ó ti sọdún eléyìí náà wá tún ṣe tẹ̀mí sí òní ìramáyé olówó orí olúwa kẹ́mi tí ń sọdún lò ní lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ ó kú ní báwọn sílé lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀ ọ̀nà ó kú ní báwọn ròde ó wá nírí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ àrídùn lórí ìbànújẹ́ mọ́ ọ lọ́wọ́ gbogbo bí tó ti rówó ọlọ́run òbò níjẹ́ ó dì mọ́ yín olúwa bù mí lónìí ìwọ́n mọ̀ kì í yọ́ ní kí ìyanu lónìí ìwọ́n mọ̀ kì í yọ́ ní gbèdégbèjọ àádọ́ta ọdún ló ṣe nílé ayé wá tún ṣe tẹ̀mí sí towó tọmọtala ìníkù tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ̀ mi ṣe bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi ìsìlámì àkéwì lèmi jẹ́ ọmọ gbọ́tẹ̀rẹ̀ yọ bí ọ̀lẹ́ni eré ń pa bí ẹ̀mú nínú ilé bàbá mi ni bẹ́ẹ̀ mọ̀ mi ṣe bẹ́ẹ̀ ń gbóhùn ẹnu mi mo pọ́ tó dọjọ́ mi ó dọjọ́.